mo kin ye ka bo oro yin oju tun ni ni aseyori kini aseyori aseyori je ohun ti je pe ti eyan ba lu aluyo lori ohun kan ti o ni gbagbo tu se ti awon eyan re pe ah eni yin o gbiyanju sugbon eni to joko sinu le ti o ri ise ti o se ko le se aseyori omo ileiwe to n kawe to ri pe iwe yen o ye ohun to pa ti ti o pada tuka ko le saseyori ṣugbọn to ba n gbewo yen nigbakurugba to n ka a ri pe aye iwe mimo gan so ninu joshua iwe joshua ori kini ẹsẹ kẹjọ o ni ma je ki iwe ofin iwe ko kuro lẹnu rẹ ṣe ma ṣaṣaro ninu rẹ lọsan ati loru o ni nipa sise bẹẹ yoo ma dara fun wa iyen da aseyori ti eyan ba ti n tara mọ iṣẹ to n ṣe nigbakugba a mọ pe ni ọjọ kan oun a lu aluyọ oun a si ṣe aseyori ohun ti o ti n ṣe to ro pe ko ṣe ko to nkan pe ijọ wo ni maa bọ soju ọna ko pẹ ẹyin iya mi ẹyin baba mi olu ẹjẹ gbẹ mi nibi kibi ti ẹ ba wa pe nipo kipo iṣẹ to n ṣe lọwọ tẹra mọ pẹlu awẹ ati adura ọlọrun jẹ ki gbogbo wa ṣe aseyori oni ọjọ àánú ọjọ ìbùkún wednesday mo mọ pe ọlọrun a bùkún èmi àti ẹyin a bójú rere ọlọrun pàdé a bá tàwọn èèyàn pàdé a bá tokùnrin pàdé a bá tobìnrin pàdé àánú àlàáfíà ìgbéga yóò máa dé bá èmi àti ẹyin ẹ wá bá mi pín ètò yìí káàkiri kẹ bá mi fìfẹ́ sí láìkẹ tẹ bá ń ṣe bẹ́ẹ̀ ìbùkún ọlọrun ojú rere ọlọrun yóò bá gbogbo wa gbé o ó kí yín lẹ́ẹ̀kan sí pé a kú ọjọ́ tí ò ní ọlọ́run jẹ́ ká rí ìbùkún ọlọ́run gbà òní ọjọ́ ìbùkún ìbùkún ọlọ́run wá máa bá wa gbé o ó kí yín lẹ́ẹ̀kan sí a kú oríire ọ̀rọ̀ yẹn ojú tòní òjò yẹn lọ àṣeyọrí ní àkọlé ti ọjọ́ tí ò ní ó tún dìgbà kan táà tún padà táà tún pàdé ẹ ṣeun ọdún pẹ̀lú.